mwen wò la sò tan. Mwen pa fè bèri, wò bèri ni. Jangou ti ou, jangou ti ou kakon. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala ali Muhammadin wa sallim. Allahumma aftah lana kitabaka wa sunnata nabiyyika zahiran wa batinan warzuqna al-amala bihima bidhatika al-muqaddasati ya rabbi zidna 'ilman wa fahma ya kashifa al-mushkilat wa ya 'alim al-khafiyat imshi bi-hubbina fi hadha al-ma'na hatta naqliya 'ala haqiqati hadhihi al-masail wa hafadna اللهم إني أشهد أن هذا كتابك المنزل من عندك على رسولك محمد بن عبد الله وكلامك النابض على لسان نبيك جعلته هاديا منك إلى خلقك وحبلا متصلا فيما بينك وبين عبادك اللهم إني نذرت كتابك فاجعل اللهم نظري فيه عبادة وقراءتي فيه فكرا وفكري فيه اعتبارا واجعلني ممن اتعظ ببيان مواقفك فيه واجتنب معاصيك ولا تطبع عند قراءتي على سمعي ولا تجعل على بصري غشاوة ولا تجعل قراءتي قراءة إلهي الأولين والآخرين الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد وصلاته والعتره وسلامه الدائم على البشير النذير محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للثقلين الإنس والجن وعلى آله وصحابته ومن سلك مسلكه وقتفى آثاره ila yomi din ama baadu adupa fun olohun oba oba okan soso oba lailai oba gugu gba ninu isemi aye wa oba laanu ti koni yo ni kankan le laike laye koda keni ohun ko se kun le to jina si le ijosin re yoke oba ti a jewo ku ni adeda ni oba ti o nikan ni o je adeda oluwa oba ti o pase ejosin to nikan na ni o si gba oba inu ajewo pe ko se nikan kan ta le fi wuye ko se nikan kan ti o le dabi re ko se nikan kan to le ma se bi olohun a toro kege olohun fun anabi wa sallallahu alaihi wasallam anabi ti oba to ni wa ti o gbedide ko le ba je okun fa iro odunu ati
ìkíní lọ fún gbogbo ran èèyàn àti àjẹnu pátápátá àti gbogbo tó lọ́ndá alekun yọnu ọlọ́run alekun ọlọ́ ọlọ́run kan ọba anabi wa àti àwọn aráalé anabi àtàwọn sọ̀hábà rẹ̀ ìpadà sí dáadáa tí a tọrọ fún wọn kan bẹ́ẹ̀ nìkan kan agbé tí ó fi di ọjọ́ ẹ̀sán a ní ìní pẹ̀lú ògo ọlọ́run a bá ọ̀rọ̀ tí à ń sọ̀bọ̀ láti jẹta a fi parí gbogbo ráúráwu dédé náà pàfẹ́ tó rán ara létí títí ọdún yìí tasi sọ̀rọ̀ sórí pé a bẹ ọlọ́run kó dákun kó jọ kó tún se dáadáa fún àjùbá ìlọ ní ẹ̀mí kọ́ọ̀lá tó fi ń jọ lọ́run kọ́ọ̀lá pé agbára kọ́ ni ó ká ìta se dàsìkò yìí kò dẹ̀ kí ń se ọgbọ́n ló ká ìta se dàsìkò yìí kìí se asọ̀rọ̀ kankan kìí se tó ń gbé mulago kan òru lójú ọdẹ mi lásìkò yìí bí kò sí pé àánú ọlọ́run òun ni ọba tó ni wá òun ló fi sẹ́wà kù dàsìkò yìí a wá bẹ́ẹ̀ kó mọ́ fìgbà kan káàánú ẹ̀ kú ní inú ìsẹ̀mí ayé wa kọ́lá kúnlọ kọ́lá kọ́lá ògbó rẹ̀ kọ́lá tó fi ń jọ́ lọ́run ẹ rí tí a bá sọ pé nǹkan kan ni ọba lọ́lá sọ pé kò dá kí ọmọnìyàn ó fi ílẹ̀ ta bá ní nǹkan kan ni ọba tó niwọ́ ò ní gbà lọ́wọ́ ọmọnìyàn kọ́ ọmọnìyàn jìn sí ta bá sọ pé nǹkan yẹn ọ̀dá ó gbọ́dọ̀ jẹ́ ní tí yóò sá fún ẹni tí a mọ tí àwọn èèyàn náà bèèrè lọ́wọ́ aláwọn tó ń làákà yìí ni wípé kí ni àwọn máa ṣe báyìí ayé ó bèèrè kí ló kù tá a máa ṣe báyìí má ṣe léyìí má ṣe léyìí má ṣe léyìí wọ́n gbọ́dọ̀ ní tí wọ́n máa ṣe ń gbà bá gbà yàn lẹ̀ torí pé ara ayé ń retí pé ńgbà ẹni kò mọ́ lọ ibi tó ń lọ́run kí ló kù tó wọ́n máa ṣe ìta wa lè ṣe pọ̀ lákàtà àtọ́lọ́run tó ni wá ìta lè ṣe pọ̀ látòrí àwọn ànábì wa sọ́lọ̀lọ́wọ́ aléwọ́sẹ́lẹ́m ṣùgbọ́n wàhálà àkọ́kọ́ tọ́mọnìyàn tí ó tira rẹ̀ bọ̀ ò ní pé pápá jùlọ mùsùlùmí ilẹ̀ yorùbá wàhálà àkọ́kọ́ tá a tira bọ̀ ni pé àyè mọ̀ pé a padà ní ìdí ọlọ́run lẹ́sẹ̀ ògbìjì ìjọ ta bá mọ́ ń bẹ̀rẹ̀ ìrìn àjò ayé a kì ń fáktọ̀ ọ̀tọ́lọ́run mọ́ a kì ń fáktọ̀ ẹ̀ mọ́ ìgbé ayé sísàṣẹ orílẹ̀-ayé lọ́dọ̀ wa a máa ń sábà tèkẹ̀ tó bí mechanical sẹ́yìn pé tá bá ti so wáyà pọ̀ tá a lọ́pọ̀ yọ bẹ̀rẹ̀ ẹsẹ́ ní ta máa ń ka ayé kún nìyẹn ọwọ́ ayé lọ́dọ̀ wa bó ṣe máa ń sábà rí nìyẹn ayé mọ̀ yìí pé at a point èèyàn máa ń níbi tí èèyàn ó ti máa sọ pé ọlọ́run jọ ọ́ ọlọ́run dákun ń dùn ń splash ń tọ́ntàn ó ń kọmọ̀nà anábì wa sọ́lọ̀ lọ́wọ́ aléòsà lójú yẹ pé kìsíjọ́ tí èèyàn bá tó gúnlẹ̀ kìsíjọ́ tí èèyàn bá tó dà lulẹ̀ ni yóò tó ní ìdí ọlọ́run tààrọ̀ ìlọ́lọ́hìn fi rọ̀họ̀ anábì ni ẹ̀ jẹ́ kí ọlọ́run ọmọjọ́ òjò rẹ ìjọ tí ara dé ọ tí ìdẹ̀kùn bẹ lọ́dọ̀ rẹ jẹ́ kọ́ lọ́wọ́ mọ̀ ẹ̀dàkùn ọmọ yẹn tààrọ̀ ìlọ́lọ́ ìfẹ̀rọ̀họ̀ ìjọ tara bá dé ọ jẹ́ kọ́ lọ́wọ́ mọ̀ pé òun ṣe ìdẹ̀ra fún ọ kó lè bàjá sí pé ìyá àrífka fẹ́ ṣe dá ìjọ tó bá dàbí ìpínlẹ̀ fẹ́ pò yìí náà ọlọ́run ó tètè máa pé wọ ní ọlọ́run ó tètè wàá kún ọ lọ́wọ́ yóò tètè pè ọ sí ibi tí ó ti ràn ọ lọ́wọ́ eléyìí tá a sọ yìí anábì ni ó ṣàlàyé ẹ̀ fún wa sọ́lọ́lọ́ ni wọ́n ṣẹlẹ̀ ọ́ anábì ló ṣàlàyé ẹ̀ fún wa ó sì wà nítọ́ka sí bọ́lọ́run ṣe ámọ́là ìkan nínú àwọn anábì rẹ̀ anábì wa yunus alayhi salatu wa salam bọ́lọ́run dẹ̀ sí máa ń ṣe ni ẹni tí èyí sọ lọ́run gan ẹni tó ń kò lọ́nà tó kì í tí wọ́n á gbọ́ pé ọfẹ́ fa mi ó ní dooro lọ́dọ̀ ìjọ lọ́wọ́ á lọ kànlẹ̀kùn ilé ẹ̀pẹ́ yá mi dooro kódà kẹ́ni ẹ mọ kí wọn ju kàbá yóò kọ́kọ́ náà lójú bí ó bá tiẹ̀ padà gbé wín sáà tí wín sábà gbé dooro fún yàn ọbatí ìbẹ̀rẹ̀ kò tó sọ̀rọ̀ fún yàn àwọn ànábì tó lọ́n gbà wọlé nù ọlọ́run fẹ́ràn wọn pọ̀ ọlọ́run lẹ́ ànáwù kánà mílẹ̀ mọ̀sàbẹ̀hìn sàgbéǹgbà tó lọ́run ṣe chẹ́ńjì fún wọn sìn ìgbà yẹn tó rẹ́jísà bọ́bùs
wọ́n ti máa sùkò tó ọmọ ńlé wọ́n máa bẹ́ẹ̀bí tó ọmọ ń ga ọtí sí ànábí ọlọ́run ni yẹ́wó wọ̀láwọ́lá annáwó káàná mínàlì mọ́sàbẹ̀hìn tí bá ṣe kó ti jẹ́ náà tí máa ń sàfọ̀mọ́ ó ti ládùú ànlẹ̀ lásìkò ti ní ọjọ́ ọlọ́njọ́ ọlọ́ndàkùn ó ti ní ilẹ̀ sáájú kò bá gbé inú ẹja yẹn tálìkì àwọn èyí tó ni ìjọ tọ́lọ́tara dẹ̀wọ́ tọ́lọ́ ń sóre fún ọ ó òjò ọlọ́run gan padà mọ̀ tí bá pẹ́ mọ̀ rẹ̀ kárí tí bá sẹ́kọ̀ ìmọ̀ ọlọ́run ń rọ kiri káwọ nǹkan ó ẹ̀kọ́ ìbítẹ́ lómi tó ya bá ṣúṣù dé tí bá sẹ́kọ̀ ìmọ̀ ọlọ́run rọ kiri ká tí ẹ̀kọ́ ọlọ́run ṣe fi nǹkan pamọ́ fún ìtọ́ ọlọ́run sóre fún kò bá fi pamọ́ ọjọ́ ẹ̀sì bá abẹ́ lọ́run ní yorùbá muslims ọjọ́ yẹn ni wọ́n ní ẹ̀sì bá abẹ́ lọ́run wọ́n ní ọjọ́ pé ọlọ́run ti ṣe ohun àfikẹ́mì àti má sáàfù sọ ọlọ́run mọ́ tún yàn láti rí o àfikẹ́ má sáàfù sí lọ́wọ́ ọlọ́run dákùnjọ gbóhun táà sí tí wọ́n ti pé gàgá àsírí ó sì àfàyà ọlọ́run dákùnjọ tí bá ń rọrùn fún ayé àti ṣe àwa jọmọ jẹ́bí òkúta fáwà wọ́n jọrùn fún àti ṣe pàápàá wọ́lá tó fi ń jọlọ́run wọ́lá pé ẹ̀bẹ̀ náà lọ́rùn ọ́ mọ́tò aláṣẹ nígbà kọ̀ọ̀kan ọlọ́run gbóhun táà sí táyé ọ̀sọ̀ pé ó ṣe eléyìí tán ọlọ́run sí tú láṣí rí mọ́jà dáwọlé ọlọ́run wọ́lá tó fi ń jọlọ́run lọ́jọ́ kò sọ̀sọ̀ rẹ̀ ọlọ́run ní inna al-insana torí ìta máa ń sọ ẹ̀pà máa ń sọ rìpítẹ́ lẹ́lòmíì tẹ́ bá sọ yorùbá kọ̀gbọ́n yóò kéwù gan òye dépò yorùbá àlẹ́lòmíì tọ́lọ̀ máa ń sọ orí fún ní ẹ̀mà from amongst the yorùbá muslims ó lè tọ́jú orí ń fọ́lọ́hun tí ìbá sọ fọ́lọ́hun jẹun tó ṣe pé kò sí tí ò ṣe kí ni o tí ọmọ ọlọ́run ní inna al-insana lirabbi lakanu dun ọlọ́run ṣe bó ń lò ń dáyàn àlàláì mú orí lè yàn sóhun ọlọ́run ọlọ́run ní kìí ṣe pé ìyìn parọ́ máa o wọ́n iná wù láṣàhídùn aláàdá àlìká òun gẹ́mà pálá ìmú orí lòun sọ́lọ́hun ṣùkí ló fa ni pé kìí ṣe jọ́tọ̀ bá tó wólè àìsàn lóòtọ́ mọ́ ẹbẹ́ lọ́hun tààrọ̀ fàlàlọ́hìn fẹ̀rọ̀ká jẹ́ kí ọlọ́run mọ̀ pé òun ti ṣe fún ọ ìjọ tó ti ṣe ìjọ tó ti ń náwó tó ti ń jẹun ẹ̀mẹ́jẹ lójúmọ́ ní kò ti ládùú ànlẹ̀ torí bí wọ́n padà fẹ́ pààyàn láyé ìyẹn lè fi òfin ní pa ó ìjọ tí kọ́ńtíráàtì wá wá kọ́ńtíráàtì tó ò lọ́bì ó kàn wá ní wá tètè ní àṣepamọ́ ìtì láṣepamọ́ kìí ṣe calculation rẹ ọ̀kasọ kìí ṣe pé it isn't by your being calculative ló jẹ́ kí kọ́ńtíráàtì ọ̀ wá má sì rò torí ò ní jẹ́ kó fẹ́ ní ọjọ́ pé ọlọ́run ó tó lè dé lọ́la alẹ̀ wà á lẹ́m ẹ̀nà nasọ̀rọ̀ máa sọ́bẹ̀ lẹ́yìn ọlọ́run ànábì ní sọ́lọ̀lọ́wọ́ alẹ́ ọ̀sán wà á lẹ́m ẹ̀nà nasọ̀rọ̀ máa sọ̀bẹ̀ lẹ́yìn aránsẹ́ máa ń bá sùúrù rìn tọ́lọ́run bá aránsẹ́ ó ti kọ́kọ́ ṣe sùúrù ṣáájú káàránsẹ́ ó tó dé ibi àti lọ ni pé má jẹ́ kí ó já sí péjọ́ tó bá fẹsẹ̀ kọ nìkan lóòótọ́ máa rántí ọlọ́run àbíjọ́ ń jọ́ tí sẹ́rẹ̀ rẹ̀ ọ̀bá ká mọ́ tọ́tọ́ ní àfẹ́ gbọ́ kí lèyàn tó máa ń sà sí i ọlọ́run yìí dáhùn ọlọ́run yìí kan ló ń ṣe bọ̀ náà ẹ máa mi sẹ́rẹ́ sí náà ọlọ́run yìí dáhùn rúùn kan báyìí ló fi máa pe àbọ̀ ọlọ́run yìí gbàdúrà yorùbá muslims ìjọ tí kìíní ẹ búrẹ́kẹ́ òwúlẹ̀ pọ́lọ́hún dá sí kódà kò fi lọ ọlọ́run nígbà wá di pé wọ́n ti á sọ pé ẹ tẹsẹ̀ lébọ̀ o ẹ mójútó o gbogbo ọgbọ́n là ń ṣe kíní o àmìkà tí wọ́n ti mi sẹ́rẹ́ lójú ẹ̀ títí lana ó ti mọ̀ pé kíní ò ní ṣe kíní o kò ní mú ọmọ ìgbẹ́ni ọ̀tá pé kí ló wá fẹ́ máa ṣàlò ó kọ́ ọlọ́run ó kọ́ ọlọ́run tí ọ̀bá rẹ kọ̀ mọ́ ẹlẹ́nu tẹ́lẹ̀tẹ́lẹ̀ ànábì ọlọ́run lọ́lọ́run sọ̀rọ̀ pé tí ì bá ṣe pé í ti ń bá ìfaragbolẹ̀ ó ti wà náà ti ń ṣàfọ̀ ó ti ládùú ànlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀dọ́ ẹgbẹ́ wa tó ń gbọ́ wa
ojo tolorun je ki ise ti o kowe e to bo si olowo ranti olorun mama da alamu pe o ko olorun ni e ma sa ah na o ni do ana bi si gan o ah ki ma ti sa pa se reje ijo tolorun ti se ni ko ti bere si ma ma tori pe meji na laye meji lojo laye al yawm yawman wọ́n ìtànyàn wọ́n ìdẹ́ wọ́n ìsì ìdẹ́rù báyàn méjì láyé tí tọba gbóúnjẹ lẹ́yìn tó ń jẹ́ láàrọ̀ báyìí ní ìsìn máa rú pé sí máa sì jẹ́ tọ̀sán àlìyà ọmọ ìyàwó máa ní ọ̀dá sọ́fún wọ́dá kádàrù wọ̀lẹ̀ àìṣù àìṣá ni méjì náà lọ́jọ́ láyé da sofun itun ka hada sofun wada kadaru hada kadaru mejina lojo laye ojo mi yo clear like the coast is allah gogo nton fori ro yo ma yo ma yo ma yo ma yo ma wa committee apply won ti pe for interview da sofun ni fafo o ti dey final stage interview ni fafo wo lo ton dictate the salary to fe gba and other ama paraphernalia wolo dictate ye yo si lo bo se fe wolo dictate ye yo si lo wada kadaru njo mi si nbe to si pe kadaru o le ko applications to 20 different companies yo sa ma ko ni be ni o ma se photocopy ti o po e ma se ma se ti o po bayi ti o si ni ti kankan o ni se kini o ti o ni mu meji na laye ijo ti o apply tan sare pe o ayé òsì ọjọ́ náà lọ́hùn ìjọ tí ẹ ń yò ayé kọ́ ìjọ tó ń gbaṣẹ́ lọ́wọ́ rẹ ǹjọ́ ẹ̀kọ́ láyé bẹ̀rẹ̀ sí sí yọ́ ìjọ tó ti ń ṣiṣẹ́ tó ti rántí ọlọ́run mọ́ ló ti sọ́rọ̀ ẹ̀dá ayé títí kíní o ti ń ṣe ra rẹ̀ ìjọ tó gbaṣẹ́ tó ń gbo sọ́rọ̀ lọ́wọ́ ǹjọ́ náà lọ́hùn ṣe bínú ayé náà ló ń gbé so kì í ṣe ọ́tẹ̀yìn bá tó ní iju ni yóò tọ́ pé ọlọ́run dà kì í tètè wo bí téèyàn bá wà o in lori lara anabi yunus yẹn o walawula annahu kana min al musabbihin la la bi sabi ma'luni ila yawmi yub'athun ọlọ́run ọba tí ma yóò sọ̀rọ̀ ìwọ̀gùn ò rí pé bó ṣe yẹ kó ṣe kí ni ó sọ ló sọ òun tẹ́yìn bá wá ń lantí ò tẹ́yìn lọ́rùn kọjá a sì ní a ní ẹmọ mi sẹ́rẹ́ mọ́ a ní ẹmọ sọ̀rọ̀ sọ bímọ mọ́ sọ̀rọ̀ sọ wọ́n yọ ẹ òdòdó là ń sọ fúnra wà mọ́ dàníyàn mọ́ mọ́ mú kàn mọ́ òdòdó là ń sọ fúnra wà gbogbo tó yẹ kó owó tó yẹ kó fira lè láyé ìwọ náà wọ́n tó ná sí kódà owó tó ta lé tó kọ́dé lintol o tó ta tó wọn tó fi ṣe orí pépò mú ìjọ tó tó padà sọ́dọ̀ ọlọ́run tó ipò ń tèkì ṣépù díẹ̀ díẹ̀ ní kìí ṣe pé ẹ̀ẹ̀kan ni kùránì jẹ́ ń jò ní gbogbo ògbà from time to time ní jíjẹ́ ọlọ́run bẹ lára kùránì ayà yóò ṣe parẹ́ inú kùránì kò dẹ̀ sígbà tá a ti máa fi bára sọ nílẹ̀ yorùbá torí pà wà láti fi ọwọ́ kan di islam báyìí tó bá tún padà yà tó bá dùn á tún fún sáà nọ́kù lọ́rùn àfọ́kàn báyìí á fún nọ́kù lọ́rùn lóru gbọ́n tó lọ́wọ́ òfin ní gbẹ̀sìn láàmà dìímá ọkùnrin dábì kún máa lélẹ́ náà tí èyí fi sùúrù bá wá sọ pé a máa ṣẹ̀bọ̀ ni ìtì ó kúkú sọ òdodo ọ̀rọ̀ ẹgbẹ́ àti sí òṣùlùbù rẹ̀ kan ní kí ni òṣùlùbù mu sankẹrún ikú sọ òdodo ọ̀rọ̀ wà láàyè ìṣòdo kò ní dá kéèyàn wá ikú sí wàhálà kó tó wá kú sí kolobo ìṣòdodo ọ̀rọ̀ bí ṣe ń sọ ọkàn ni kí o ṣe kí ni o kó rìfìsìtì ìṣòdodo ọ̀rọ̀ ẹni tó fẹ́ràn yín tí ń dùn yín kẹ má rí gbálẹ̀ ìjọ tẹ bá fẹ́ padà sọ́dọ̀ ọlọ́run sóyè tí yín nìyẹn ó fẹ́ràn èèyàn ni. ọlọ́run ní gbogbo ògbà ni à ń sọ kalẹ̀ sínú kùránì má wúwà ṣìfà ohun tí ò ní nítumọ̀ mí ju kí ni ìwòsàn ọ̀rọ̀ àmọ̀tún àti àánú kìí ṣe gbogbo ọlọ́run ò ṣe promo
bó se lámù tàmílìkì ni ẹ̀ ọlọ́wọ́ se promo lilmúmi nínà sẹ́tìrì lilẹ̀dínà ya tàṣì fún ọbí máa dá bil'imán fáwọn tó sì pé gbàgbọ́ ń se kí ni o tí ń bẹ lára ń ròyìn ọlọ́wọ́ se o gẹ́sẹ̀ ya pàbọ́ lọ sọ kì í sí mi o ibi láti àtẹnubọ sọ́rọ̀ tó lùbá kọ̀rọ̀ àpégbó tí a ní má sọ̀rọ̀ sódì má a sọ orí kóbi tó sọ̀rọ̀ sí ń kó lẹ̀ níbo ni bàbá ń tìbọ̀ ìse ní kan jẹ èyí tí wọ́n sọ̀rọ̀ sínú owó ẹ̀ tó sọ̀rọ̀ sí tó kó lẹ̀ ń kó lẹ̀ níbo lókín bàbá ó tìbọ̀ ní orógbó ẹrẹ olóhun tó se kí ni ohun kan fún ẹni tí ìjú ń dà láàmú ọba tán owó ẹ̀ tí wọ́n se kí ni ohun tó sọ̀rọ̀ sí súrọ̀tún albakọ̀rọ̀ súrọ̀tún albakọ̀rọ̀ súrọ̀tún gbogbo bá se máa ń lo súrọ̀tún albakọ̀rọ̀ aláàmùsọ̀ ìdàkúrí àti ẹnu àti ẹ̀tí kọjá gbogbo bẹ̀yìn súrọ̀tún súrọ̀ kẹni súrọ̀tún albakọ̀rọ̀ tó sì pé ayà méjì kan bẹ́ ń parí ẹ̀ sọ́gbọ́ aya meji yen laya dil woman olufun ni le korobi o ba gbe ebo lata lati date yi todun yi pari wallahi ko le kanti aya meji je o se wallahi dimamu ma fihati mutabarrida la ilaha illallah so ri sura aya meji te pari sura tun ba kora yen keyan lo wo egbe agba ko le fun yan lori re kankan àbí kíyàn gangan díkí ni kó dòòsà kó gbàǹjẹ̀nu mi gbogbo tó sí ohun kọ́ máa rán wọ́n ṣe orí burúkú ní ọ̀padà bí fún yàn ṣùgbọ́n àyà méjì yìí kò sí ń tọ́ ọ̀nà sí òṣèké ni o tí ò mọ́ ọ́ ọ̀rọ̀ ẹ̀nà ànábì ní sọ́lọ̀lọ́wọ́ aléwọ̀sẹ̀ ànábì ní sọ́lọ̀lọ́wọ́ aléwọ̀sẹ̀ ọlọ́run kọ ọkọ̀ tí a kàn án lẹ̀ ṣáájú kó tó dá sánmà méjèèjì àtìlẹ̀ méjèèjì ẹgbẹ̀rún ọdún méjì ṣáájú kọ́lọ́run tó dá sánmà àtìlẹ̀ lọ́lọ́run ti kọ́ kíní ẹ̀ lẹ̀ kí lọ́lọ́run wá kọ́ o inú tọ́lọ́run kọ́lẹ̀ tí àyàn lọ́wọ́ sọ àyà méjì péré ọ̀sọ̀ kalẹ̀ àyà méjì lọ́lọ́run fi parí sọ́tún bákọ́rọ̀ wọ́n ní sẹ́tìrì láàtò kùránì fèdàrín fẹ̀láfẹ̀lá yà ní wọ́n ní káyà méjì péré tó parí sọ́tún bákọ́rọ̀ ní màkà ń lè kan fún ọjọ́ mẹ́ta alẹ́ mẹ́ta báyìí 3 consecutive days so ti ń sìn o wọ́n ní kàn lè kan fọ́jọ́ mẹ́ta léra wọn kí nǹkan wá wọnú ilé òun àdíṣẹ́ tó nàbdà nàmbà ọ̀tígbọ́ 3 mìíràn olúgbà àdíṣẹ́ wa àti ta ni alhaki fi mustadi rọki yìí májàmù tí ma muslim fi ń gba àdíṣẹ́ wa ó ní alhaki sí kí ló fi sọ háhá àdíṣẹ́ yìí fẹ́ tí rí o ànábì ni ẹ o aya mi yi ta wa n sọ yìí ẹ̀dá kan ṣé tọba fẹ́ máa kà máa sí ní àká ẹ̀ ò ń kì láwọn àbò ń sà á oníkùrà ní ọjà dípò ń ṣe kí ni o ètò ń ṣe òun ò ń kì láwọn àbò ń sà á kí o bọ́ ọ̀bà yìí kí o bọ́ ọ̀bà yìí ọ béèrè ọlọ́láyé má dọ̀rọ̀ wù ònù so aya yẹn wọn náà gbá mú kódà a kà nínú tíra kan ó lè jásí pé àwọn afáwọn máa ń sọ yí pé àfáà tó kọ àdànàmórí kínníkan àlòlòyíyà àbí nǹkan àlòjàwáyọ̀ àlòlòyíyà bàbá yẹn sọ pé ó mú hasanu yẹn bó ti jẹ́ pé dọ́ọ̀fù ń bẹnu hasanu yẹn ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ gbogbo tá a máa ń fi ń ṣàdúrà náà làwọn afáà ní agbójúkù ònú kí ni o ẹjẹ́ mọ́fà burú tó pọ̀ sí ara rẹ kùránì gan egun ni kùránì gan pè ní kí ni alẹ́ ìṣúrù ẹjẹ́ àkàfún kó lè bá yìí nígbà ọlọ́run sọ májàmù tí ó fi foríjà ọmọ israel ó fi ìgbànábì gbọ́ ó fi ṣe májàmù ọwọ́ aṣọ tí kágbà ànábì gbọ́ wà bí fún ọnù ayé wọn egun ayé wọn ànábì ọparẹ́ súrọ̀ tú alẹ́ àárọ̀ aya 154 tí ma ṣe 57 ẹ ṣeun
Ọlọ́run ni àwọn tí àwọn tó wọn lọ́wọ́ bá àwọn tó wọn bá ṣẹ́gun ogun ayé wọn tó bá ti wà náà tí wọ́n sọ yìí Ọlọ́run ṣeun. Àwọn tó ṣe yí pé ó sọ bí nísbà ìlàlì Yahud al-Mushari ilayhim sabiqun àwọn lọ́lọ́run sọ̀rọ̀ wọn bọ̀ pé tẹ bá fẹ́ kí ẹ sóríire kalẹ̀ ẹ fẹ́ kí ìdẹ̀kùn ọlọ́run kó pé léyìn lórí àwọn tó wọ́n pè dẹ̀kùn lé lórí àwọn tó ṣe pé yàtàbẹ̀rúnà rọ̀súlà nàbí yàlùmíyà àwọn tí ó máa tẹ̀lé àrọ̀súlà annabiya al-umiyya iranse la koko ekeji annabiya ati koko fun ninu buwa la koko al-umiyya ko law school le ko ko mo annabi o man kankan ko sallallahu alaihi wasallam annabi o man kankan ko de ko yo rank xerox bible re ti paul ko oni o rank xerox ewo nbe ewo ebo alladhi yajiduna anabi anabi ti won bala ko le nu tira won tawura ati injil tawurati wale gbogbo oye patapata e to npe ni lovely inu galatia anabi ni won so sallallahu alaihi wasallam e to npe ni song of solomon chapter 5 verse 16 anabi ni oruko e ni benbe nu original manuscript oruko anabi ni benbe ya amuru kila anabi anabi yan to ba de yan mo pa won lase daada wa ya amuru ale yọ́ mọ̀ kan tí ọ̀bá dá níbàjẹ́ mọ̀ kọ̀ fún wọn lẹ́kọ́ ṣe yí pé iṣẹ́ táwọn afọ́wó ṣe yálà wọ́n ní ẹsẹ̀ wà sí mọ́sálásí abẹ́ ẹpàdé àwọn ọ̀tọ̀ kù lílóde mọ́ sọ pé èní ẹ̀sá yìí kéwú tá ṣe wà sí ẹ ti dá ẹbá yàwó ẹ̀jẹ̀ nu má tọrọ owó ṣe wà sí náà yàmúrùn mẹ́màrú ànábí ọmọ pa ń lásẹ̀ dáadáa wáyé ní àwọn ọmọlẹ̀ mú yọmọ kọ̀ bàjẹ́ fún wọn wáyé ìlú làwọn mọ̀ pọ̀ yìí rẹ̀ gbogbo tó bá dá láyé tó dá nǹkan tí èèyàn máa fi ń gbáyé tí mo pín tí mo fi mọ̀ pé èèyàn ráyé wá ànábí ọmọ sílẹ̀tọ̀ fún wọn. gbogbo nǹkan ìrí bí ọjọ́ máa jẹ kó máa jẹran ajá bàbá alájá sọ gbọ́ wọ́n jẹrin ẹlẹ́dẹ̀ wọ́n ta tẹ́tẹ́ lẹ́yìn bàbá àjẹ̀bú bàbá ẹ̀gbá náírà bẹ̀ẹ̀tì ajá ń sáré owó ń jóná àti gbogbo tọ́jọ́ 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 gbogbo àwọn nǹkan ìrí ọyìn bèbè kú fúnà gáwù ẹ̀wọ̀n náà gbọ́ ẹ̀rù jẹjẹ ẹ̀wọ̀n náà gbọ́ agbára gbogbo àwọn nǹkan ìrí báyẹn tí ó ba ẹ̀dọ̀ fóró tí ó bàjẹ́ tí gbogbo tí wọn padà náà lè wòsàn agbára ẹbí èèyàn ní ẹka gbogbo àwọn nǹkan tó dọ̀tí báyẹn ànábí yóò mọ ọkọ̀ fún wọn wọ̀yá dọ̀rọ̀ ẹni hún ìṣòro ègún ilé ayé wọn ànábí yóò gbé ọjọ́ gbogbo sọ̀rọ̀ àtàwọn àjàgà àjàgà ègún ni pé n táwọn bàbá wọn ṣe tọ́lọ́run fi ń bí wọn gbà táwọn náà jẹ́ ni ọlọ́run wọ́n la ogun láàrin ni àwọn àjàgà tán tọrùn bọ̀ fúnra wọn gbogbo tán ni ọmọ ṣe ó sì gbà ẹ̀wọ̀n ìyàwó tuntun ní oṣù méje sórí pé o ti sáàyìn death warrant òfò fúnra rẹ oníkòsí ní tí wọ́n ṣe ẹ̀ máa tún sọ pé kinní kan yóò máa kú ni àwọn nǹkan wọ̀nyẹn wọ̀yá dọ̀rọ̀ ánìhún ìṣòro mọ̀hálù ṣáàyìn ni tí ò bá gbọ́ yóò bá àfọ́n sún ẹgbẹ́ wa bèèrè ìtumọ̀ kò dà níbi tí ó ń sàtẹ́lẹ̀ so kùránì òwúlẹ̀ dànù àyà tó ní tànàbì ní àkà lọ́jọ́ mẹ́ta léra wọn sọ òun tìlà wà ní ẹni àbóhùn sáà ara tí ń bẹ lára àṣọ kó náà fọmọ lọ lékè o a ṣe àṣọ à ń ṣe wà sí ni. ayé àná tó parí sí wà tó bá kọ́ ọ́ sùúrọ̀ tún fi ha sùúrọ̀ tún bọ́kọ̀rọ̀ sùúrọ̀ tún fi ha ayé tún ayé kan bẹ́ẹ̀ tán pè ní kíni o ayé tún alùkòrò sí yìí ń bẹ́ẹ̀. wàmọ̀ ní àìtá jẹ́ kúrò ẹ̀
ma to ja si pe ti aya ti subhanallah en ba kika aya yen re wajalaha en ba ba kika re setri wajalaha wuridan to se ni wuridi wuridi gogo wa lo wuridi ki se le kan lo pin si ko se ntu ni oro odu o ma tan gbe na oro odu ni adukar lo nje be na to se ni tin fojo ojumo sa fidari setri mo ka roran fidari tin kanu le abon kalo fisi awon dukani abon kanu so bu re so npe ntu wa ti wo so bu la ro obire lo kokko play anta wa pada san ni so bu anta o san ibi ti o si bu lo ti olanta lo ti ri kini o ri kini akeke te yan ba nka lo office to nka nle to nka ni kini o ni shop wa na abun ka lawon aye to tun bu ka ba so la mu ni mu lo ati ha ajru man kana yahfazu bil malaika o fe ile lo ko ti bo se n call delin tu ni to ba ti so ko pawo pawo panu bu ka to kini o are lo fi wu to ba ti wa ronu pe ko lo pari ile yan yi sa re yen mo ki eyan mo gbe mo ki sa re yan ni to ba ti ronu ko fe lo pari ile yi sa re to ba ti ko jo po kan panu la ri odi mo ka to ko se yi mo sa aha kan la ko ni ko mo sa a se bo we on here now en to gbo na la ko ni ko ati ya ajru man kana yahfazu al malaika ẹ̀sán tó ọgbà ní pọ̀ nǹkan ayatollah kò sí gbogbo ògbà ni pé ẹ̀sán tí mọ̀lẹ́kà jẹ́ bodyguard ẹ̀ ẹ̀sán táwọn mọ̀lẹ́kà jẹ́ kí ni o bodyguard ẹ̀ lọ́gbà anábì ló sọ bẹ́ẹ̀ sọ́lọ́lọ́ alẹ́sọ́lẹ̀ kátẹ̀rẹ̀ tó kántà náà bí sọ ohun wọ́n ń pa àwọn kìnìkan ní alkọ̀wákìlù bá wọn fún orúkẹ́ àlérí alkọ̀wákìlù tó wá béèrè pé àdìsí wo ló gbé wá torí ìmọ̀ ń gbá lórí rẹ̀ bí epo ni bẹ́ẹ̀ ni ẹ sọ fún muruhu ayuwarifa lana almanhaj muruhu ayuwarifa lana dhalika almanhaj ẹni ó dì fún ìmọ̀lẹ́ yẹn fún àtúnni òsì lórí ẹ tí ń pariwo òkè alkọ̀wákìlù bèrè alkọ̀wákìlù kí ni ń jẹ́ bẹ́ẹ̀ ní ọjọ́ ní ń sọ fún ọ ṣe bó sọ pé gbogbo àkídà lọ gbọ́ yí òun ní báyọ̀ pàdé inú tí àkídà lọ ti rí lọ́wọ́ náà wà lọ wà lọ wà lọ abu ayyub al ansari kọ́nà bá ọkọ̀ bá ọjọ́ ní sí sáhàwà alitusi warehouse store ó ní store kan tí ma ń bẹ̀ ni ma ń já tamuru sí ṣẹ́tìrì wakana tajiu alwulu ah la ilaha illallah ah kinikan yo senikan kinikan yo senikan e so juju anjanu a ma fe dan lam iyan ma pade nti to yoyun ni gberun gbo ododo ni ah e bi ode tin lonu gbo loru lere ododo ni polo roro nu gi anjanu ni e irú àwọn nǹkan báyẹn tí ó yọ síyàn tí ó fẹ́ fa burúkú ìlànà pínlẹ̀ wúlù kò sí tánà bí ọkọ̀ wa sọ́lọ́lọ́ àríwá mọ̀mọ́jọ́mọ̀ rẹ̀ ó lọ lé kéwù ó jèrè tọ́pọ̀ kan fi sinin fáwọn tó bí wa ní kí ṣe ojú lówó sẹ́ta kọ́ bí tí ẹnu òṣèrí náà ní ẹ̀ tí ìbá ṣe ìmà ìmàtàǹsọ̀ yìí táàwú ni ìmàtàǹsọ̀ ni ìmà ẹ̀sìn kéwú kéwú ẹ̀yìn kéwú tí ìbá ṣe yùn tí ẹ̀ ó fi dọ́lọ́ ìkẹni náà lè búlúgà ti almajilisi náà àni tí yíò àrin ọlọ́run ní dàrú àrin ọlọ́run ní ọgbọ́dọ̀ dàrú ìmọ̀ tí yíò fi mọ̀ pé ọlọ́run fẹ́ lè ọlọ́run fẹ́ ilé yìí mọ́bdáwù sàáádà marifatullah ìpínyàn
láyé pé lágbẹ́jọ́ olóríire ni ọdọ́lọ́mọ ni bẹ́ẹ̀ bá ti á ní mà tí ì bá ṣe ìtìmọ̀ á má sáré dẹ́tí ọ̀rẹ́jà oríire tára yóò sì ò ní sí wàláwọ́rì fàlàlà wàlàlàrọ̀ pé kìnnìkan lẹ̀tọ́ kìnnìkan lè wọ̀ ṣe bí àìmọ́ kìnnìkan lẹ̀tọ́ kìnnìkan lè wọ̀ ló ń jẹ́ yóò dàrú just last week ni obìnrin méjì tí wọ́n bí ń lè kan náà ẹ̀sìn yóò lè ní àtọkùn méjì tí wọ́n bí ń lè kan náà wọ́n sì fẹ́ ìyàwó kẹrẹ ìyàwó ẹyọ kan alárayé ń fi òfò sí wọ́n ń jẹ ẹnu bí ẹran báyìí ọkùnrin méjì tí wọ́n bí nínú ilé kan náà ìhíyá in nàìjíríà nìyẹn ti ṣẹlẹ̀ wọ́n jọ ṣe márìjì pẹ̀lú ìyàwó kan ṣé ọlọ́run lè yé èèyàn kódà kí ó ṣe kẹ́ni táwọn sọ yìí ṣe mùsùlùmí ṣọlọ́run lè yé èèyàn kí ó rí ibú ni èyí ṣe kí ni o ní táwọn kan ṣe rí láyé tápá wọn òfò ni wọ́n ṣe fúnra wọn tọ́lọ́run sì wọ́n wa wọ́n tẹ́ jù máa wú bẹ́ẹ̀nà òkúta ní ilẹ̀ àmà kọ́dí sálàf ẹ má dé díẹ̀ mọ́ láyé kẹ́ ẹ sọ pé ọkùnrin kan wà fẹ́ ọmọ méjì tàbí ilé kan náà kátà sọ pé ọkùnrin wọn jọ fọ́ọ́mì kan náà bẹ́ẹ̀ ni obìnrin méjì jọ fọ́ọ́kùnrin kan náà ara ẹ̀yàn ìgbà tára yóò mọ̀ pé eléyìí lẹ̀tọ́ eléyìí léèwọ̀ ṣé ti rí ibi a ti lọ ni pé abu ayub làwọn sọ rí àwọn bí irúnmọlẹ̀ tó wọn tọmọ yọ̀dí fún máa gbá wọn sàbí ẹni ọlọ́run ò ń jùrù ní ìgbà ọlọ́run ọ̀dọ́ ọlọ́bọ tó ló ń jùrù ní kìnnìkìnnì ọ̀hún bí irúnmọlẹ̀ yóò sáwà sí ibi tí abu ayub ti ń kó tamuru sí na àbúrò bá ọlọ́fẹjọ́ kìnnìkìnnì sun ànábì so ma ẹ ma gbọ́ fàṣàkà dáàlìkà ìlànàbí wọ́n máa ń gbọ́rọ̀ lọ ọ̀dọ̀ àwọn àfáà ni ẹ̀yùwá gbogbo ẹ̀ náà kan jálàbí wọ́n bèèrè pé gbogbo ẹ̀ náà kan jọ́gbà pé ṣàdúrà fúlágbájá lọ wọ́n lè sọ pé bó lẹ́sẹ̀ ń ṣe ẹ̀ ṣe báyìí ẹ̀ má ṣe báyìí ṣe léyìí fàṣàkà dáàlìkà ìlànàbí ànábì wa sọ fún pé má lọ tó bá ti rí kíní yẹn padà tẹmọgbọ fakul bisimilahi ajibi rasulala bisimilahi lasan o lè sọ di tó ṣe kíní o tó sọ ọdún tó máa sà ìyá lọ́wọ́ ṣe 19 ní ẹ̀yà dà díẹ̀ ní ẹgbẹ́ ṣé wọn kọyin lè kí o ni oní mo fún yàn ló ń kà alẹ́kọ̀ọ́ wákìlù jápa bẹ́ẹ̀ àwọn kìnní kan méje méje láàmọ́ ṣe ibùdó tèmi yàtà làárọ̀ ni ó ná sọ̀lẹ̀ lórí ṣé ní àdìsí ló ń tiri ọjọ́ gbórí rẹ kalẹ̀ kó yẹ máa gbóná bí epo mọ́ àrẹ́bìnrin sọ pé bisimilá pẹ̀lú ọkọ̀ ọlọ́run torí pé kìnní ọ̀hún kọjá ní tó lè bá sọ̀rọ̀ wọ́n náà pàdé ọ̀rọ̀ kó ní ọ̀rọ̀ yóò lù ọ́ tí yóò lù ọ́ bá lè kí a mà ní anabi ni sọ pé bisimilah sẹtiri ajibi rasulala anabi ni ma mú ọbọ sallallahu alaihi wa sallam ni wúniwúni ń bẹnu kéwù ọkà ìrọ bọ ọkà mi ò ní lè sùn lọsàn án gan ẹni tó kà fúnra ẹ látọ pé òru ọ̀dà olùdó lọ́ba lọ bó ṣe gbá kíni ọmọ nù ngbà tó tó sọ ẹwọ àlèyáàzì ngbà òdó dẹ tó ká kíni ọhún bisimilá àjíbí ọbára kíni lọwọ mu lẹyìn ngbà tá a sọ lánàá pé òòsà lé yín àbí kíni tán fi gbé kọ́ yín tó rí tí ń rí tí ń gbin sọ̀rọ̀ tí ilé tí ń lè mọ̀mọ́ gbin tí ilé tàwọn lòmíì sì kíni ń gbin mọ́kànlá fi parí ìdáná kọ́lọ́kọ́ ta kwando mọ́sí ìlé padà kan lẹ́sẹ̀ yẹn o ànábì tó fẹ́ kó sàkóònù ọkà bá kíní ń wí ọ̀kú ń já àlàákù tó ní bá kíní yẹn jọra wọn. àmọ́ fọ̀pá kan o nígbà tí ní ìdáwó ọ̀kú ń já àlàákù ọ̀zá kọlìbá tìlù. iná ló bá bílà ká ẹ̀ ń sáwó. Àwọn yóò rọrùn ọba di nkan lọwọ lọ bó ń ṣe ọlọrun ọfà lọwọ dàpọ̀ mọ̀mú lọ́dọ̀ ànábì òun ò ní wábì wọn
ẹni wá bí ma ọba fi ilẹ̀ ọ̀nàdà mú fi ọlẹ̀ tánwà sọ fún ọ pé tọ́wọ́ fẹ́ dámi sínú gọ́ta kó o se bí sínú lẹ́kọ́ lẹ́bà dámi sórí àjànú o ní wọ́n tí wọ́n bẹ̀rẹ̀ nìyẹn bí a superstitious èbò tó ń sọ yẹn dámi gbọ́nà lè lórí tọ́wọ́ yẹn tó ti pàdé àdánwò látara nǹkan yẹn o ní máa sọ wọ́n ra tó ń sọ lẹ́nu yẹn tó ní pé àdá kan mọ̀ ni olóhùn ní padà mọ́dákù torí ọlọ́run ọba fi ilẹ̀ ní àbú àyúbà tó padà lọ sọ́dún sọ ọlọ́run oúnjẹ ọlọ́run àníbì sọ pé àsírúkà ẹni tó fóókọ ọlọ́run mọ́mọ́lẹ̀ ṣẹ̀tìrì àsírúkẹ̀ ṣẹ̀tìrì ọkọ̀ ọlọ́run tí ó ti ṣe rọ̀ ma fọ́nlá àsírúkà àsìrù rẹ ẹni tó fókọ lọ mọlẹ kílò sẹlẹ sí à ó ní olóhùn ní padà wá mọ́ ànábì ní rọ́lọ́pa fún ọ wọ̀nyí mọ̀ àwídà tó ń lè kàbí irọ́ ní irú àwọn kìíní mọ́ ń pa aláṣí ní ẹni tí wọ́n bá bèèrè ọ̀nà ayé ẹ̀ lọ́wọ́ ìjẹun irọ́ náà ń pa mọ̀ àwídà tó ń lè kàbí irọ́ mọ́ wọn lára àníbì ní irọ́ nípa yọ padà wá ìtumọ̀ ní kó tún lọ sà ó tún kàmọ́ bẹ́ẹ̀ ó tún padà wá lónìí ìní fi ọ́lẹ̀ ṣe fi bí fọ́ ọ̀dọ́ dà níbi báyìí ìdíwáyà kìí ṣe ìdíwáyà tàbú ìrora nìyẹn o ìdíwáyà mi ìlélẹ̀ o wọ́n bá sọ pé dákùnjọ jẹun fún ọ ní nǹkan kankan wọ́n ń sẹ́ lọ ismù lè fáìlì amúlàlè kí ni o amúlàlè fún yìí ó ní jẹun fún ọ ní nǹkan kan kí ni kanáà ní kí ni aya tó lẹ́nu àjànú aya tó ló kúrú sí yìí àsántí wọ́n ti ẹ̀mọ́ tó túmọ̀ sí àwọn ni wọ́n máa kàn án ní ẹ̀mí kí n ráyè mi máa ń bíìsì wà á bíìsì bíìsì ẹ̀ láhìláhìláhìlá àjànú wọn sọ fún àbú àyúmbá sàbí sọ̀rọ̀ ó ní àbú àyúmbá ka aya yìí bóun la jẹun ti mọ pé nǹkan jẹ aya tó lò kúrò sí yìí máa kàánú ilé rẹ máa sàánú ilé rẹ ṣe pé èṣù lẹni tí ń sọrọ ọ wá sọ kí wọn fún àbú àyúmbá ọmọ ìwọ wọn tó bá ti ń kà á nǹkan kan nínú ran àwọn kò ní wọnú ilé rẹ tàbí tó bá tún yàtọ̀ sí àwọn nínú ran nǹkan kí nǹkan tí máa ń dọmọ ẹ dáadáa mọ̀ láàmú kò ní wọnú ilé rẹ ọba sọ fún ọlọ́run àbí tó ní tẹ̀tìrì ànábì olè fún ànábì ìwéra rẹ ànábì tí ó sì bẹ̀ tí ń gbé ó sì mọ̀ pé ó lálejò ànábì ní kí lè ń sàlejò rẹ o ó ní ọwọ́ aṣọ tí àlejò sọ fún ànábì ní sọ sọ́dá kọ́tì bí nísbàtí ilẹ̀ ayé ti kúrò sí i òdodo ló sọ pé ayé kò sí i tó pè lọ́jẹ́ ohun tó pè ní lólólógbó ṣe rí nìyẹn ṣùgbọ́n pé kò ní padà wá fọ̀yíyà kàdúgbọ̀n yọ ọlọ́pàá yọ padà wá so ó fẹ́ pé ntọ́fẹ́ máa sọ òun yóò ní fẹ́ fi ọ́lẹ̀ ìwọ náà ò ní já lẹ́nu kí ni o kò rí sí yù láti ní ọmọ sàá kí ni kúrò ní ìjà kùtùkùtù sáàmà nìṣọ́ àbí awo sá ọkọ̀ akílù lọ ẹja máa rìn so àṣọkọ̀ akílù ó ti ní mọ́ṣúlù kúnà làwọn àfọ́ ní ilẹ̀ ajì ẹjọ́ kúnà wà lọ ẹwù ilé ìlàṣẹ kọ́ wá ṣá kó mú tó ti ń sìn o kò sí kankan náà àfẹ́ ẹni ọlọ́run tí ò kì ń ṣe àwọn táwọn sọhun méje ni kọ̀wákìlù yẹn mú kàfẹ́ sọ kékeré kò sí kankan náà àfẹ́ ẹni ọlọ́run tó ti súnà yí wọn dáadáa tí ò sì pa wọn lórí tí ò ní lọ́wọ́ kò sí yù ní òǹkà kan tó lé lẹ́yọ kan bí ọ̀nà ọgọ́rùn-ún kan báyìí kò sí náà tó rọrùn kò sí kan tí ò ní àárín sọ fún ọ ọ̀nà ìwà lọ́wọ́ àti ẹ̀sọ́ ti sọ́ọ̀tì ní bákọ́rà nìyẹn ṣogbo nǹkan tó lè fẹ́ mọ́ sọ pé táwọn sọ pé mọ́ ṣe kí ní ìmọ̀ kí ló fẹ́ mọ́ ṣe irú tó lè mọ́ ṣe nìyẹn ibi táwọn lọ nìyẹn ó wà ní pírọ́mìlì ọ̀wà àmọ́kùnrà ní ìka ọ̀wà àmọ́kùnrà ní ìka ó sì rọrùn fún ọ bó ṣe ń ha orin sórí sọ pé fáàfó dúdú kẹ́ lọ́wọ́ àtán lẹ́ẹ̀kan náà
tó tó ń jó o lè má lè ka kùránì inú mùsùláfù lódòdó tó ẹ̀pọ̀ tó bá bó ṣe ń fetí ilẹ̀ tó fi ń gbọ́ lyrics dòdò kẹ́yẹn o ò rí kíní o ò rí ọ̀pọ̀lọpọ̀ kẹ́yẹn náà ha àwọn sọ̀hábọ̀ tó pọ̀ jù nú síwárù kùránì náà lẹ́yìn ànábì ọwọ́ kọ́kàn kírun lẹ́yìn ẹ̀ tán tó lẹ́yìn náà sallallahu alayhi wa sallam ẹ jẹ́ ara lọ́wọ́ ẹ dákun ó ti sú ẹlòmíì ẹ mọ̀ tẹ́bá ní mọ̀ kírun yóò sì bù ẹkún kí nìdí ni pé ó ti dààmú ó kírun náà kò tó kán tó mọ lọ gbó tán mọ lọhùn ti dààmú irú ẹ̀hánú irú àwọn èèyàn báyẹn ní ṣe kí ni o ṣíṣe à ìtọ́lọ̀ ń lè fi tó fi bí tó tí ò ní sọ ọ́ mọ̀ rárára tí ò ní sọ ọ́ mọ̀ rárára ó ń bẹ láwọn ọ̀rọ̀ tó wà nǹkan dé àkàkórí àtọ́lọ̀ ni gbogbo kẹlẹ́fẹ́ kọ́ máa wà ní profile wa àìfẹ́ àtàwọn àtàwọn ọmọ wa yorùbá muslims ni o kán sọ pé wọ́n fara gbolẹ̀ lé ké ń rí báyìí àìfẹ́ kó wà lórí cv àwọn ọmọ ibi tá a kó rí akíní o tọ́lọ́ ndé ó ní ló boomerang yìí yàtọ̀ sí ọ̀tún bọ́kọ́rà sọ́tún sọ̀fáàt ń bẹ́ ń nu tiẹ̀ náà àyà tún kẹ́rì máa tún àwọn àyà bíi yíòtọ́rọ̀dù bí ha aṣàyàtínù tó máa fi ń lé àwọn nǹkan kí nǹkan tí ń mọ́ in tó sẹ́lù mí ìdèrò kanisa tó sọ́dọ̀ èrò chọ́ọ̀chì kọfẹ́ lọ òun gá mà kú kò sí nǹkan tó ń mú bọ́ọ̀bẹ̀ ọmọ ta ló fẹ́ kò sẹ́ tó lè fọ̀rọ̀ lọ gbogbo àwọn tí wọ́n ní kó tán ju ń wèpe lọ báláwẹ̀ àwọn fàlàgbájá wọ́n láwọn bá bọ̀gún ni bó ṣe ọ̀nà ẹlòmíì rèé òun náà kúkú lọ bá ẹni tán ní ọlọ bá àfà náà pé ńgbà tó yọ gírímùdù tí mí ò ṣe ń pèsè sálọ nù gírímùdù ẹ̀kọ́ sí ẹ̀mọ̀ náà wẹ̀ láwọ àfà àmọ̀ yà wàbímọ̀ fi máa nà ha nàlbáyì irú àyà tún kẹrì máa tún yẹn yútrọ́dù bè á ṣẹ̀yà sí inú wàbímọ̀ fi máa nà àti tọ́ba tó jọ wọn a máa ń fi àwọn àyà yẹn wọn kù nù lé bó ṣe rí nìyẹn bó ṣe rí nìyẹn pàápàá jùlọ àyà tún aláṣùrù ìwòlà àyà mẹ́wàá àkọ́kọ́ sọ́tù sọ̀fàt kọ ọmọ kọ ọmọ kọ lórin ọmọ kọ lórin ọmọ kọ lórin ìyẹn fún láwọn kan kí nǹkan ìjáàkà ẹjáàkà. wà sọ́fà sọ́fà wà sàjẹ́rọ̀ ọ̀tàlìyà ìdíkọ́ nínà ìlàkùn làwà hídẹ̀ rọ̀bù sàmà. síká tẹnubọ̀ àbí àwọn ìsìnkú wọ́sọ̀fà àti sọ̀fà ọlọ́run ni òun fi àwọn màláíkà tí wọ́n tó sáfú kásámà sẹ́kù nánú nánú almusabihun nánú asọ̀fú náà táwọn tó sáfú kásámà ọlọ́run ló ń fi búra fún wa kí náà ṣe ń sánmà fàzàjọ́rọ́ àti sàjọ́rọ́ àwọn tí wọ́n ń jágbé ní títí jágbé máa ń tí ò bá yẹ kó gbọ̀ náà bẹ̀rùn fàtàlìyà àti nìkọ́ àwọn tí wọ́n pẹ́ àwọn lọ́lọ́ máa ń fi tó bá fẹ́ fi ránṣẹ́ sáwọn náàbì rẹ̀ rán. iná ìlà kan làwọn jawabu lo kosamu jawabu wa lo kosami inna ilahakum la wahidun ohun fi dan lo pe ololohun yin okan soso ni rabbu samawati wal ardi oba yen lo da gbogbo sama iye nkare ati le on lo da wa ma bainahuma
ati gbo ti ma nbe nu samo kini keji keta kini kefa keji ati le kini keji keta keta o nlo nda gbogbo won ko sin ti o wa pa de to so pe ile ikoja n tolorun o da ko sin nkan na warabul mashariki mashiriku ibi to orun ti n wole titi n jade olorun lo nibe nibe o si se ma sin leyin olorun zayyana sama ad-dunya Olorun lo n se sama aye ta n wo yo n se loso bi zina ni kawati kawati o ni pelu oso awon orisisi galaxies ten ri nbe awon awon ko le ba ya ko yo si se nta oso yi wa hifdhun kulli shaytanin o fira wo se yo oso si sama ke wa se pe oso ni kenira won je fun sama wa hifdhun on je odidi so kulli shaytanin marid fun gogo on to se pe ki gbo ki igba ni nkan ki nkan se n pe nkan mi ma mete pe olorugun ni nkan mi o yóò sá lágé ní ìwọ̀n tí ó mọ̀ bá yí ká fún gbogbo nǹkan kí nǹkan tí è fẹ́ gbọ́rọ̀ ọlọ́run ní ń bèmí àti sọ̀rọ̀ yìí ọba tó ní ká má lọ dí n ta ní a má lọ yẹn ó fún wa ní substitute tí ó ń lé ọlọ́run ní gbogbo tó ń sọ yìí àwọn babalógún rẹ marabutu rẹ wọn ò rí nǹkan kan torí pàǹjẹ tí wọn rán lọ́nà wọn ò bí àláyà wọn láyà sàmàwúnà ni pé ọlọ́run sọ pé láyà tẹ̀mọ́ kẹ́nù náà mi náà lè ṣe máa ní lálìmọ́lá ilẹ̀ àlá wọn ò tó bẹ́ẹ̀ kan fẹ́ gbọ́n tó wọn lọ́n fẹ́ decide in sama kan tó di pé wọ́n tóra wọn yòkùdà fúnà mi ń kú lè já níbi wọ́n ma lẹ̀ wọ́n ní gbogbo àyè tí wọ́n ma lẹ̀ wọ́n lóko náà ni wúrọ́n lẹ́yìn tí wọ́n fi wọ́n sẹ̀sẹ̀ láyé tán bá lẹ̀ kanú wọn lóko tó jóná láyé tán bá tán dàlẹ̀ kíámà wà láwọn ọmọ àdáàbọ̀n wá síbùn ìyà tí ọmọ rọ̀ bí òjò ni wọ́n tó dà ní ọ lórí àwọn tí wọ́n pè lọ́lọ́run lẹ́yìn ọlọ́run ni àwọn tó ń sáájú ẹnìkan tí ó fẹ́ lagidi fẹ́ lọ fẹ́ máa dọ́gbọ́n yọ̀rọ̀ ọlọ́run gbọ́ báyìí nù báyìí kò sí àfẹ́ tó ṣe pé pàtìbá àwọn ṣìábùn fáàpù kó tó yọ á báyìí ṣìábùn ègégé iná fáàkìbù tó ṣe pé tó bá dáyàn tó bá wọ ara báyìí bí búlẹ̀tì ak-47 tí ó lu fọ́rọ̀ kó tó tọgbọ́n fẹ́ yọ wá gbọ́rọ̀ báyìí iná ti jó o ti sun áyà mẹ́rẹ̀ wáyì torí pé a ní ká mọ́ tó ju bọ̀lé mọ́ ṣọ́ọ̀bù tó ń gbà wọ́n bọ̀ rí kọ̀ǹtínà tọwọ́ àti pàtó òsì ó ní kó tó rẹ̀ ìlú máa ń bà ọ́ ó ní tó máa ti ṣí báyìí ló máa rí kíní kan tí ó níwò lórí báyìí lọ ká ń tà sọ yìí síbẹ̀ àwọn akọ́kọ́ ìwọ̀n lọ́sọ̀ ń tẹ òun ti ṣọ́ọ̀bù pa àbí gbogbo ọjọ́ tó bá ti fẹ́ lọ wọlé tán bọ́ ọkọ́ wọn ni rí ìkìlẹ̀ àpé ọ̀pẹ́ wá wo ọba kẹyìn òwúrọ̀ lọ́sàn-án gan tó wọ́n pọ̀ wọ́n ṣe é nu ilé yẹn a ó rí nǹkan tó lọ wá sáà nọ́bà wọn ọba ọsẹ akẹyìn òwúrọ̀ inú ilé tọ̀ nǹkan náà ẹ̀kọ́ máa ka ṣàṣù ẹ̀kọ́ kọ́ sí ẹ̀kọ́ kọ́ pàdé òye wùwí tọ́ bá nu ilé sẹ́mbẹ́lú fóònù rẹ̀ kó pl wọ́n dábà ti rẹ́ni òwú inú ilé ẹ̀tọ́ nǹkan lọ́sàn kan kò wọ́n ní ọkọ̀ ti súnmọ́lẹ̀ tọ́mọ́ nǹkan tọ́sẹ̀ kọ́ sí kò ní gbọ́ agbára nǹkan kan ọ̀ka ayé lẹ́yìn agbára ọlọ́run tá ń bá dá anátagbá ẹni ẹ̀ tó wá tí ó fi kábí ti ẹ̀ gbogbo nǹkan yìí gbogbo nǹkan kan máa ń sàwọn nǹkan yìí gbogbo tèmi àti máa ń fi ń panu tó rọrùn fún àti panu àwọn kí náà yóò ṣe panu ó ṣe panu yóò mọ wọn lára yóò mọ wọn lára àti sọdọ ní gbogbo ìgbà ìjọba tá bá fẹ́ tí gbàdúrà kò ní ṣe kí ni ìjókòó yóò ní nira. wàmí àyà ti ṣèfà ìlùmọ̀jàrọ̀bà ṣe ti sọ́ọ̀gbọ̀ wàmí àyà ti ṣèfà ìlùmọ̀jàrọ̀bà ti fìlùmù àwọn àyà àwòsàn tó ṣe pé mọ̀jàrọ̀bù ni tẹ́sítẹ́ẹ̀dì ni níbo ni ibùdó tèmi yàtà àlhàrán ti rí kọ̀wákìlù tó sọ pé kùrùsùwù méje fatia méje kúríyàjọ àlìkáfìrún náà méje kúlúwàláwù méje kúláwùsù bábìlì fàlákì méje méje níbo náà ti àdìsí ológbò yẹn wá ọjọ́ fara rẹ balẹ̀ àfa àfa rẹ mọ́tà àwọn èèyàn sí wàhálà o
mọ́tàn yẹn sí wà láàá mọ́tàn sí fìtì náà ó mọ̀ ní akọ́mọ̀ sí jí mẹ́ta lọ ẹ̀kọ́ mọ́ sí ṣe bá ẹwọ́ sí wòlò lé bí low current àwọn ayà tó ṣìfà almujaraba tó ẹ pé tested ok ṣẹ̀tìrì inú wọn ni ayatan asaminata ashara الآيتان الثامنة عشرة والتاسعة عشرة من سورة آل عمران آية نمبر 18 آتي 19 من سورة آل عمران إنه أوان تيوم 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 تولي ما وي تولي ما سا أها بس سؤال لك أيو تو يو تسباتي o si le ma lo kanta to si wo se gini o le ma lo kana sa bare ida kuri ata ala masur teba kase nti wara kwande ala mu aya mejeje yen tabi efe gbogbo bukata kan nuna awon bukata aye ti ato si ti warapa so far apart to pe gbenu party owo igiri so so bo lo le kewu kewu oyanju ni lo le kewu kewu oyanju ni al-qur'ati suratu bi kamaliha tabi ese won tabi ka ti e mu odidi suratu al-imran ka ti e ka gan latoke dile ala muhimmat ma fo se ni ka ka suratu maryam fe n tolo ba kadara pe aiti titi gboku re ke soju lasan wa be lowo won pe mo lati radisi yan oni ko si nkan to nje ayat mo ja roba ti so pe o ma aha o ko so ko si won pa ro mama niyan na o si pa ro mo gbiyanju àbíkẹ́yìn tí ẹ̀kọ́ dín sọ́tọ́ alìmọ́ràn ló dídí lórí kẹ́kẹ́ tó pàtàkì síyàn tí èèyàn fẹ́ kọ́wé èèyàn tẹ́ falhájà tó makọ̀díyà tó ní inṣáàlá pẹ̀lú ògbọ́ ọlọ́run yóò bí yá o máa gbọ́ ọ̀bá yà láà ń parọ́ ni o bóyá ṣẹ̀rí yà ni wọ́n náà máa gbọ́ torí bá ṣe kán orí ọ̀rọ̀ àfáà kanáka kò sẹ́rí ń bẹ̀ náà máa gbọ́ tọ́mọ́dà lè kí á mọ̀ n ó mú kúrò àwọn bí èèyàn ló dídí àtàwọn tí mo ń kà á ṣètì kìí ṣe kéèṣe kíkà lásán àlẹ́dínà káànù yàmàlú nàbí àwọn tó kún wọn kà á fi ń ṣiṣẹ́ kéèṣe pé káà fi ṣe wà sí nìkan fi ń ṣiṣẹ́ tí wọ́n gbọ́ ṣé kò sí jánibu dùá inú kùránì ni àlẹ́dínà káànù yàmàlú nàbí wọn ò lọ lé ẹbọ wọn ò lọgún wọn ò gbẹ́bọ wọn ò ṣe pèsè wọn ò wẹ̀ soríta àwọn amúkanu kí ni wáyà yẹn ń ṣe kí ni wọ́n fi ń bẹ lọ́wọ́ sáà sí ẹ pẹ̀lú ẹ̀ nìyẹn ṣe bá gbà gbọ́ngbọ́ lọ́n tó ní gbọ́lọ́jẹ́ káwọn ṣe kí ni ọkàn fi ṣe yẹn náà tọ́mà tí wọ́n ń bọ̀ tán kó kúrò ní àtàwọn tí ń kàbọ̀ àbọ́ lọ́hùn àwọn tí wọ́n gbà wájú ni sọ́tù bákọ́rà wọ́n léwájú ayì àti alẹ́mọ̀rán lálẹ́ kìyàmà anábìwá ó wá pa òwe mẹ́ta nípa bákọ́rà àti kíní o sàbẹ́ tó gba àdìsí wá sọ pé ànábì wá kòwé mẹ́ta kí tó ṣe pé mọ́nà sí tòun náà bá dú ẹ̀hùn gbàgbé wọn láíláí àwọn sàbẹ́ ìgbọ́wà sí ìdànù bíi tíà ìgbọ́wà sí ìdànù àwọn gbọ́wà sí ìdànù ni lẹ́yìn pé ah mashallah for that brother mashallah for that usa n tó gbọ́ titanu ànábì ní sọlọ́lọ́ àwọn méjèèjì yìí suratul baqara ati al-imran won wa njo na lohun bi igba ton ba je esudo meji abi won jo umbrella meji saudawani won dudu aye dudu saudawani aswadu saudawani sugbon ba se dudu yen bainahuma shadukun eri tasan male laarin won aw ka annahuma farqani min tayrin sawafa won dabi owo eye meji tí wọ́n tò wọ́n dàbí unit ẹyẹ méjì tí wọ́n tán fẹ̀ báyìí wọ́n dàbí unit ẹyẹ méjì tí wọ́n tán ṣe báyìí tán fi yẹ kóra wọn gbogbo sáà ṣe wọ́n kàn wá jẹ́ yóò hà jáà ní àwùsọ̀
a mejejo a ma si pe yuhajani yashfaani awon so ribihima fe en to ba nka won laye nka won lodidi ba se nka won ka won ti lawatan aboti eyo ipari bakara abi mewa bakara aboti eyo 1919 ele nse kini o nka o fe ko to ye ko won si pe lale ki awon olohun fa se si pe nte ba ka se lase kini o yo bi ya so gbo gbogbo nkan yi ale ko se ta o po nti janu qur'ani po ko lo nka samu kan iyen ni o fi en ta ni o mo toju bole mo nta ba ti so be fun yo mo toju yo kan mo yin mu si ani mo yo so fun wa pe won o ni je ke ko bohun en te eyan le ba to nje yin te da nkan mo mi wa si da nkan mo ju lo mo npe ni o se tin se mo te fun ni se kini o to lagbara ju yen lo ti o mo se al ayatani huma so si ri ta pe ba se ni ko mo kan na ni tudan afana so again in so al-imam ahmad bin hanbal alayhi rahmatullah ayo bin kan robin jo kan jo ni nyo ye afa wa abdul ma so pe babo won ni kan ma ba kan ni kan kan ma ka sinu mi to ti ri bo je pe ko ma kan na ni o ton ron awon afa so ro ri ti won le ha so ti gbo awon ni ko danu bo ti e bo kun la lowo ti wa ri so ti gbo so gbo o ma ha ta bo ba so ani se kini o pade so naam annahu la ilaha illa hu aya ta nso nu wal malaikatu wa ulul ilmi qa'iman bil qist in ta nso yi bo se gbe o se dudu dani to bu ekun jo gbe dani ta ni o gbo se dudu le ni isin to ba mo aya ta ka ina ni isin to ka ti gbagbo erun to si bu ekun pe olorun ti won gbe olorun mo fi mi sesin o ni ti ka tan ti bu ka to ti bi ya la yo gbo yo du oke yo ki se yo rerin ni nti o le je bayi on tin tin je lan kai o le mo se kai tan ba ka se ti eyan gi ti mo le nbe lare le meta yo du o sori e ani o fi sorin for replacement eh fi sorin so pe eleyi ni isin meji ni abi no di dare mo run se won ti la wa le le abon se kini abon sa on so fi sa du anu sanu obo tiruki aba fe dabi iguruka fe yiwo ko sa fun ri kia na laye ti yo ton ati tikini ibenu bayi ton ati tikini kini yo kini ara ju yo pariwo ko na ma kasibu ka ta re yo bi ya pelu golun le ko so pe wal hajatu maqdiyatun insha Allah ke se pa nso ro ri onu oro to nteri ni o wa fil qur'ani aidan suratun sheri wa la ara aye ni pe olohun so pe wa kayyin min ayatin fis samawati wal ardi yamuruna alayha wa hum anha mu'ridun bugun ti o se ala nfa la mo mo loju wa kayyin itmo ni wa kam min ayatin melo melo awon amen amen fis samawati ta ma nrin sama belo mi se ri ami lana a so po ni a so puru ana nikan ni a so be o ba mi se ri wa to wa to na lana te ko mo musiga te ko mo sun club house majuma te ko mo tun sun tali majuma to ti be na o tun sun tali wa kayyim min ayatin fis ayatin ayatin fis samawati wal ardi ya mabruna alayha tell me wo ni pe se problem to ni ko wa ma kafatia so le ran ni ah wa kayyim min ayatin fis samawati wal ardi em ay maye awon itoka si olohun ami olohun ni sama nile yamuruna alayha bi maana yamuru alayha an-nasu tawon yan re koja legbe re wa ana mo ikakun gbogbo n ta n so yi lema
ọ̀dà nínú ọkùnrin ní ìbẹ̀nù ọkùnrin bákanáà ṣúrọ́tọ́ ń sàmáhà rasulul-islami sallallahu alaihi wasallam qalbal kitab al-aziz sura kan benu qurani sura the whole chapter ani bi gan pe ni o pin ni okan qurani qal samaha qalbal qur'an an ko lokan qurani ki sura na da kun inna laqali alayhi salam inna likulli shay'in anabi ni gogo gan ko kan le ma ni iman ni nucleus wa qalbul qur'ani yasin sotu yasin wọ́n fọ́rọ̀ ayásín ẹn bá ń ka sọ́tù yásín kátàbà lọ́wọ́ lábù ní kọ̀rọ̀hátì ya kọ̀rọ̀hátì kọ̀rọ̀hání àṣírọ̀lọ́rọ̀ ṣe ti gbọ́ ẹn bá ń ka sọ́tù yásín ó di ṣúra yẹn lẹ́ẹ̀kan báyìí kátàbà lọ́wọ́ lẹ́wù bí kọ̀rọ̀hátì ha ó kà lẹ́ẹ̀kan yẹn irú nǹkan yẹn irúsátì yà sí ohun hàn irúsátì yà sí ẹ̀yìn sìn ẹ̀wòrú yìí sìn ẹ̀wòrú yìí sìn láàrínláì láàrínláì yóò bẹ́ jágbó ọlọ́ǹgbọ́ ọlọ́wọ̀ dá aláàmù lórí ṣáàmà ní sóní ọ̀dà kí ló wíná wọ̀wọ̀n náà ká ṣàtàlù wòjúhì oníṣìíṣìí ọ̀nà lèṣìmáìlì àdìyí àṣúrọ̀ tí mú bá rọ̀ká lè máa ń gbà lò ṣúra yàṣẹ́ yìí ṣẹ́gbọ́ ẹ̀mẹ̀ tó rà kan bá ń pè ní almọ̀ṣọ́ àtú fi olúmẹ́lú quran bẹ́ẹ̀ tó sí àtò gbogbo záàrọ̀ almọ̀hárífì mọ́ lákàlọ́ sí gínú ló stampo ètò ọba ń tà sọ ìyá ọba lẹ́yìn tó ẹlùmí iṣẹ́ lórí ìrè fàkó gbogbo ẹ̀yìn gbogbo táwọn bàbá yẹn ṣe ọ́sàfẹ́ discreet àwọn bàbá yẹnyẹn ní tọ́bá tí wá jọ táwọn bàbá yẹn ṣe báyìí kọ̀ fẹ́ gbọ́ sáwọn bàbá láà ń sìn ni ẹ̀yìn ogun ní gbogbo ń tà kàkàlẹ̀ wọ́n náà ṣe wá orí wà ṣe ṣe láyé olùyára olùyàṣẹ́ ni o gbogbo tá sọ ìmọ̀ ń ṣe o tọba tí mi bá ti hayu dáfí bọ̀nà ọ̀nà àwọn ọ̀rẹ́ wa báyìí ẹwà ọ̀fọ̀wà ẹwà ọ̀gọ́gá alábòsílọ́kùnrin alábòsílọ́kùnrin àkọ́lọ́wọ́ kún múlá sáni sáni láàrín sani ọ̀hàbàjẹ́ ẹlẹ́ta kan ọjà bọ́ọ̀lẹ̀ àdíṣì olóògbé sani sani wà bá ó sì níwé isa kùránì ọlọ́mọ àṣàbà rẹ̀ o ọ̀nà tí yàn lè gbà tí yàn lè fi gbóra mọ́lẹ̀ fọ́lọ́hun fi bẹ́ lọ́hun látara tí tóbi tí ń bẹ ọlá tí ń bẹ fún sọ́tù yà sí yìí wọ̀ sùúrù àti ìjábàtì bí dùn áì bí à àti ìtètè gbàdúwà tí a bá fi ṣe ànábí wa sọ́lọ́ àbí ọkọ̀ fún apé ànábí ní ṣùhánàlá sọ́lọ̀ lọ́wọ́ àlewà ànábí ní lawa dédé tù ó wù mí wù mí gan àmì pé sọ́tù yàásín ó wù mí kẹ́nì kọ̀ọ̀kan wa kọ́ ń bẹ nílà àkà orí ẹnìkan ọ̀nà ọjọ́ mi ó wù mí albazaru ló gba hadithi fún yẹwa jẹ́tìrì ṣe ká ṣe aṣọ́wájú àmì kàmẹ́yọ kan sí àmà ṣe kọ́ wọn káyà sí ẹ̀kan náà mi wọ́n ni ọlọ́lé kí lọlé kíw lọlé kíw yíó lẹ́wà àbí wọ́n ni wọ́n ṣílá tí ìlà ṣùgbọ́ ìlà láti látàrí pa fẹ́ rìnrìn àjò lọ síbi ẹmọ́gọ́ àṣìfà àlèláhì yìí àníhàáhì yìí ìwòsàn tí ò ní sẹ́kùn kankan tó ò ní ní nǹkan tó mọ jẹ́jẹ́ ìwòsàn tó ṣe pé tọ́lọ́mbà ti ṣe kò sí nǹkan ò ní nǹkan tó mọ jẹ́jẹ́ fún lẹ́yìn kọ́ mọ́ sí sàárà tọ́lọ́wọ́n gbà ń bẹ inú ẹ̀sẹ̀ yìí ìrìn àjò yẹn àwọn súwárù míì àtàwọn àyà míì nù kùránì
siwalehi da kauna sa yato san ta da ko siwaju yi inna won suwaru atawon ayatu yen suratu ad-dukhan satiri suratu ad-dukhan suratu al-jin ati mo se man saba lu tajriban suratu rahman wa ba'du ayatin min surati al-a'raf sori gbon tan so yi oni dalil al-mu'alijina sori ile ori won won nbe to ti di o ka de lugo bo to ba so gbogbo ti ana lo ni ma ka ko pe afan awon wumo ti o fi me wa se ra re ti o po awon wumo nle ewo nbe wumo ewo ti wumo le ti wumo nle wumo ni o mo ka ti e ma e ma je won ko ba yin o hold your scholars by the jugular efali kiyama be won efati efali kiyama da ef kon olorun e te na wo si ni elebo ito es jeni ba e yo mo bo e ni ajo obo leyin moto si ni ah moto ni ajo obo leyin moto ni es jeni baba do ayati min surati yunus awon aya kan be surati yunus Bàbá àbúrò ayáti ni Súrọ̀tù Mariam. Wàláhìí, ọlọ́mọ sànú. Àwọn Súrọ̀ kan, àwọn àyà kan jàrí ń bẹ ní Súrọ̀tù Mariam. Bàbá àbúrò ayáti ni Súrọ̀tù Nisa. Àwọn àyà kan jàrí ń bẹ ní Súrọ̀tù Nisa. Tẹ́ pé àyàtú Ṣifá ni. Bàbá àbúrò ayáti ni Súrọ̀tù Al'Aam. Àwọn àyà kan Súrọ̀tù Tauba. Àwọn àyà kan Súrọ̀tù Nahal. Àwọn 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 súrọ̀tú àràdì wọn àwọn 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 súrọ̀tú àràdì àwọn àyàkan bẹ́ẹ̀bẹ̀ àti súrọ̀tú lùkáfí bí kàmáàlì ha bí kàmáàlì ha wà zawahidi ha àníṣọ́yún fún ọ wà súrọ̀tú tọ́ ha bí kàmáàlì ha láhìláhìláhìlá wàláyé ọlọ́nkùn kan sínú ẹ̀sìn yìí lábala pàábẹ̀ lọ́hun ìta àwọn tó sọ pé máa sẹ́bọ́ sórí ibi tàbí àwọn ẹ̀sìn ẹni tó sọ pé ẹ̀rọ ìsìgidi bí igbó o nígbàtí ìwọ̀fẹ̀ kú sófò ìta ń wí nù nẹ́kan sọ pé a ní ọlọ́run sàánú wa àwa mùsùlùmí lẹ́sìn ní pé tàbá fẹ́ kókè ẹ̀wọ̀n pípa sí ń sọ yìí àwọn àfáà tí yìí sọ fún yà bí ẹ̀yìn náà àwọn àfáà yìí lọ́wọ́ àfáà yìí tẹ́fẹ́ kó náà máa sọ rú ẹ̀ ṣe rí ẹ má wulẹ̀ kówó fún kò nira tí à ẹ̀rọ kò nira tí à kò nira tí à ó wulẹ̀ lókun lọ́gbùkún bòdì ẹ̀yìn wá lọ jọba fúnra yìí àfáà tẹ́fẹ́ sànú tí à ìdì mẹ́wàá òdi ogún ẹ̀rà wálé fún pé ẹgbọ́ wà sí kan sọ wọ́n dákọ̀ tí à wọ́n sọ pé àdúrà kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ̀fọ́ oúnjẹ lé tí wọ́n fi lọ ní lọ kọ́ bóyíká sí àwọn àfáà lọ́wọ́ nìyẹn kèsì pé búbú àwọn àfáà tó kúkú tó fẹ́ lẹ̀ sínú jà náà ní ìsìn ó sún wọ́n jèrè rẹ rí láyé lẹ́yìn èrè ebú fi ṣe sẹ́ṣe fi ṣe daily routine or weekly routine or monthly routine àfáà tó ní wọn àmàjẹ́ káwọn ajẹ́ńjẹ́ òkun yẹn lọ àwọn tí ń kówó fún wọn pé kó wú àwọn àìtààmù wọn àwọn ò ní access síbẹ̀ náà yes wọn ò ní access síbẹ̀ òkun eékùn kó nú mọ́mọ́ nù ọgbọ́n ṣe rí nìyẹn wọn ò ní access síbẹ̀ wọn nù tán kó fún ọlọ́wọ́ àìtààmù tó ò sí mọ́ orúkàn mẹ́wàá ládùúgbò owó yẹn àwọn àfáà tó ń jẹ́ǹjẹ́ òkun fi ṣe monthly routine place them on salary scale fún àfún ọlọ́wọ́ pé bàbá òun mọ bí kátán ti ló máa kọ́ tó yín láwọn ṣe bí kò ó ṣe pè fún bàbá nìyẹn lẹ́yìn tó ti fún ọlọ́wọ́ wọ́n ó lọ ó sì ń pè táwọn náà máa sọ lẹ́yìn oṣù mẹ́ta mẹ́rin márùn-ún mẹ́fà yọjọ tí ọ̀yọ̀kan máa sọ gbogbo nǹkan ẹ̀ láàṣẹ ọkàn dé ọkàn wá sí gbàyìn bí ìjàpá wọn ni gbọ́ báyìí náà ọkàn wà bí ìṣàdí ìsìn ni wọ́n ní bọ́bá yẹn kọ́kọ́ wù ọmọ ọkọ̀ sí wọn náà ọ̀nà ọ̀fún ọ̀nà ọ̀run ní àfáà lẹ́gbẹ́ bó ṣe dé tán àpè ọ bí ó ṣe dé tí pẹtro dọ́là ọ̀tẹ̀lẹ̀ ọwálé tán tó sì rí lé kí ó yìn ṣe ìṣáwù rẹ̀ tán sì pè ọ sí ìrìnsún ọmọ intanṣe wọn fẹ́ ṣe
ìtàn ṣe ó fẹ́ ṣe so ti ṣe ọlọ́run lára ti mẹ lọ́wọ́ rẹ yẹn kí ṣe lára tàwọn náà tẹ́pẹ́ ń tàn sọ iná àwọn àfáà yín ọ̀sọ́ fún yín rí èyàn ò le ẹ̀yìn náà ṣe dáadáa lára àwọn àfáà yín mọ́jẹ̀kọ́jọ́ tó bá lù ọ mọ́júmọ́ nìkan lọ́ọ̀lọ́ ọ̀dọ́ wọn mọ́jẹ̀ká náà máa parọ́ kó ṣe sàárà fún ọ kọ́kọ́ máa jẹ́ tí ó sì kí ni ẹgbà tamari dan so pe mo lu oko mo lu opada kan o yo kan ti o yo kan to ko gota ko te pe mo so pe mo lu kan o si dada si won wasuwaru alquran awon suwaru a chapter si benu qurani la yasauna almaqam li dhikra ayu gba wa kan se kini o ka ma da ko ma bin nisbati ila hal hunaka ayatu shifa ẹṣeun ṣùgbọ́n ṣẹgbà tí ń sọ mọ̀ nsìn gbóhuntáàwì ní ìsìn ìsẹ́ ìgbé lọ́dọ̀ ọtí ẹ̀ kò sẹ́rí fún ni ó ní bídí àwọn àfáà yẹn polongo àwọn àfáà ní ṣe rí níbàmú sí ṣé àwọn àyà kẹmẹta ń pè ní àyà tó ṣe fà á lè tàṣàfì àbí pé ṣé ó ti ẹ̀ lẹ́tọ̀ọ́ ká máa kàwọn àyà kanu kan repeatedly lè tàṣàfì ìlẹ́ájì ni máa gba alistishfa tó nípa fẹ́ fi ṣe ìwòsàn ṣé ó ti ẹ̀ lẹ́tọ̀ọ́ àfáà wa sheikh ibn baz alẹ́rọ̀mọ́tòlá wọ́n sọ wípé kúlùlù kúrò àìṣífà kúlùlù kúrò àìṣífà òun gbogbo quran ló dìdí ìwòsàn ni kúlùlù kúrò àìṣífà òun mẹ́rin àwọ̀lẹ̀ yìí ìlà àbẹ̀rẹ̀ àní gbogbo dídí kò láti bẹ̀rẹ̀ tí dópin ìwòsàn ni fàyídàkọ́rọ̀ alìmọ̀sọ́ọ̀bù alìfàtíhàtà tnt nkan bá ṣe tó bá ka sọ́tò olùfàtíhà ohun gan ló wá tóbi jù ní òkín ni òun àwọn sọ́wọ́rọ̀ olùkùnrin tẹ́tìrì sáàlì máa pààrà wọ́n ní kó kakùrì sí ò ní 70 times àbí kíní kan times ó sọ pé oníkíní oníbídí àní sọ gbọ́n tí ìbùnú bá ṣe sọ kàrọ̀rọ̀ ha tẹ́tìrì kàrọ̀rọ̀ ha kàmà kọ̀rọ̀ àhá sọ̀hábà tó wá ń rìpíìtì ẹ̀ tó ń rìpíìtì ẹ̀ gẹ́bà ń sàábé ṣe ká fẹ́ntì àkèké san àwọn kalẹ̀ ẹ̀kan ìgbàgbọ́ ọ̀tà wọn jọ́nà kalẹ̀ ẹ̀kan ṣùgbọ́n wọ àfáà ní kàrọ̀rọ̀ ha àbí kí n ta kẹrọ̀rù tó ń ka wọ́n ní ọkà lẹ́yìn mọ́kànlá léra wọn wọ́n ní ọkà sórí problem kọ́ ni ádádù ìwọ lọ gbọ́ yé sọ ti gbọ́ problem kọ́ ni ádádù wọ́n sàti ọ̀rọ̀ ọlọ́run síìsì tó ṣe tó gbàgbé sùn kí wọn ohun ọ̀ràn àyàn wọn ti rọ ọlọ́run mma gẹ́gẹ́ kọlásán táhà wọn mọ̀ rẹ̀ ṣe ṣé bí táwà níbi nàìjíríà ilẹ̀ yorùbá láfíríkà ó ṣe tẹ̀kọ̀rọ̀ wọ́n kà kama maruwari yìí fi bá dé àhíyáyìlá rọ̀ nígbà táwọn àwọn sàbí wọn kọjá lẹ́gbẹ̀ẹ́ tí àkèké san níkan nínú àwọn agboolé àwọn lárúbáwá àwọn kan náà sàbí wọn kà fáti àlélérí ṣètì kódà nínú òrùwá àyà mi ṣètì ni wọn kà sọ́tù fáti à wà kà rọ́rọ̀ ha kì í sẹ́ ẹ̀kan náà kà mọ́ ọlọ́run sì fún ẹni tán kà sí ó sì fún ní kíni ní ìwòsàn tí àti àti sọ yẹn kì í ṣe eléyìí ọlọ́ọ̀ka tí a wáyé olùdàlùbálí wọ̀ ló kó rẹ sí wàhálà èyí tá a ti sọ eléyìí wìkọ́ra tó lè ń sàn náà ni bílù kúrà ló kọ́ tiẹ̀ náà ibẹ̀ ni a ṣe ń ẹ̀mí ọba ti sọ̀rọ̀ yìí tó ti wọ́ lẹ́bí àfáwa a ṣe muhammadu sọ̀rọ̀lẹ̀ halẹ̀ ọ̀fẹ̀mìn wọ́n sọ pé sọ gbọ́ tó rọrùn èyí ọ ọkùnrin máa ata wàhálà gbogbo tó bá ní a ṣe táàfin tàdí ìdùsí kò ní hádùn kìí ṣe pé ṣẹ̀rí àfi hádùn sí nǹkan yẹn pé báyìí lè ṣe má sọ gbọ́ kàlíhírìsì kí ni hírìsì àbá kí ni hírìsì ẹ̀ máa tún fún ni fàbílẹ̀ orúfẹ́ òdúdí bó náà ṣe máa ń ṣe ni kí ni wọ́n ládùú tí ẹ̀ ó ti gbọ́ nítorí kíbìnù tẹ́mí àṣọ́rọ̀ ń pa kí ni ọkọ̀ wá kí ló ní méje ó fi kíní kan náà kún méjọ wá ní ẹ̀fẹ̀ ewé kan kún ewé kan báyìí ó ti gbọ́ mélòó kíkí la mọ̀ gánà
in to ba se pe e ba nkorin fun a usemi lo korin yen wa kullu ma atawalamu hadalin ani gbogbo to ba se pe won ni a ma se to wa to leri ti o wa si ti o si bi ti o si ti o si ti o ni scope ko ni pe yi bayi le se kini o ko lamu yu hadadi bi shari wa bele bi shari kal yurisi fa bele ru fe dudi in ton se ma se ti sheri o fun ni hadu bi ta le se mo kali hirizi bi usemi se so niyan to ti ri bi usemi se so niyan kali hirizi so ti gbo ge bi hirisi kini hirisi ada so fabile uru fe kini o awududi so senibo na sinu won se o ti ye senibo na se man se olodun da ko sanu wa o olodun sanu wa o olodun se wa le nti qurani o je o se ah se o se mi ko rin o da yi to si ore oni to da ko yi odidi odidi manzuma ele usulul fiqh kan oni eleyi o wa ri ninu fatihu dhil jalal wal ikram ota fatihu dhil jalal wal ikram ba nbe ma je kan abi sunna ma de sunna is beautiful the sunna is beautiful and pregnant with several ore iwo lo je kan abi se ma ti le kuma en ta ko yi tin ba se mistake kini kan igosa tu talibina ni manzuma usul fiki yen gangan igosa tu talibin tin ba se mistake but o ri bayi ninu fatihu dhil jalal wal to je kan awon shuruhatu fun bulugul maram o ri nbe so awon afa ton le to npe lo nbi so pe wo lori ire o pe wọ́n lọ ma tó ń ṣe aráàlú láwà ń dìl pẹ̀lú ààlè dáwọn sí wàhálà tó wọ́n bá kó ń bí ẹbọ ẹgẹ́ tẹ̀ sí wọ́n wà síbò tó wọ́n wà síbi tawhid alaqida agbọ́dọ̀ convince wọn a dẹ̀ fún ní tó ṣe pé táyé jáyé táyé òfin ní jáyé má ní ọmọ jẹ́ eléyìí láwà ṣe o ọlọ́run dákun sànú wa o ọlọ́run sànú wa o ọlọ́run sànú wa o ọlọ́run dákun jọ jẹ́kí ọ̀rọ̀ rẹ ọmọ káwa agbára ti ẹnìkan ni kọ́ káwa ọlọ́run wọ́n fọgbára nǹkan mí káwa ọlọ́run ọlọ́run agbára ògbò rẹ ọlọ́run gbé tó ń bẹ nínú kọ̀bà kò lé ọlọ́run o bá wa dùn wọn ní ọlọ́run jẹ́ ká rọ́ dẹ̀ wọ́n fara dẹ̀ wọ́n ọlọ́run ẹni tí ó ń tó di wọ́ di sẹ́nu ọlọ́run jẹ́ ń wúbi wẹ́rẹ́ ẹni tí ń bẹ lọ́run fowórí ọlọ́run wọ́lá kókò sí tó fọmọ sí ní sáàtì ọlá lọ́run ọlọ́run jẹ́ kí ọlẹ́ ayọ̀ sọnù ọlọ́run wọ́lá agbára ògbò ọ̀rọ̀ tó fi ń jọ́ lọ́run wọ́lá jọ́ sọ̀sọ̀ rẹ̀ subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin ayyaha al-ibada subhana